Àkànjí tí sọjọ́ bí lóní o, ó ní kí ọ̀pùpọ̀ kìkì ọdẹnu lé, ó yá jẹ́ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bọ́ délé o, àní ó jẹ́ ṣe wàràwàrà délé àwọn bàbá tó bí ọlọ́mọ, òkè mẹ́sì èkìtì níṣẹ́nu lé àwọn bàbá rẹ̀, ọmọ onímẹ̀sì òjùgbàyè o. Ilé ọmọ olúbàtà abẹja gbọ̀rọ̀gbọ̀rọ̀, ọmọ wa ọmọ ẹkùn nìyí, ọmọ amúdúdú kárí adé ni wọ́n kórìkì àwọn bàbá rẹ̀, àjùwàjùwà lẹ̀kẹ̀, ọmọ olóríire ńlá dé, ọmọ àjísùn ajíre ni, ìyá ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbìn. Ó ṣàjẹ́ǹdà bí onílẹ̀ yìí o, bẹ́ẹ̀ bá dàbí onílẹ̀ yìí, ẹ ò lè ṣe bí onílẹ̀ yìí rárá. Ebi nínú ilé àwọn bàbá rẹ ni, ọmọ arógún yọ o. Ilé ọmọ àfìbọn jà nílé nínú ilé àwọn bàbá rẹ ni, ọmọ ọlọ́jọ́ òkè nídìí ogun nínú ilé àwọn bàbá rẹ ni, ọmọ olókè mẹ́rìndínlógún, mẹ́ta dúró bọ, mẹ́ta bẹ̀rẹ̀ bọ, mẹ́ta kúnlẹ̀ bọ, ọ̀kan làábọ̀ tá ò gbọ́dọ̀ rodó, ọ̀kan sunkún òtútù, wọ́n tó kù ló dà kúnlẹ̀ bọ nínú ilé àwọn bàbá rẹ ni. Àkànjí o, Ọlárẹ̀wájú Ṣóńgó.